Kíkú má pọ̀rẹ́ mi, kíkú má pọ̀rẹ́ o. Èdùmàrè ló fi fún mi, kíkú má pọ̀rẹ́ sẹ́. Kíkú má pọ̀rẹ́ mi, kíkú má pọ̀rẹ́ o. Èdùà ló fi fún mi, kíkú má pọ̀rẹ́ sẹ́. Ìbálòdé tòní o. Àdùfẹ́ mo tún ti dé, mo fẹ́ gbọ́ wọn ní ọ̀rọ̀ lẹ́nu mi gẹ́gẹ́. Màmá pọ́dún o. Màmá àti ọmọ ní ṣọjọ́ ọ̀gbìn lòdì o. Àbẹ́kẹ́ máa dà ní àwọn méjèèjì ní ṣọjọ́ ọ̀gbìn lòdì o. Ó màmá pọ́dún o, pọ́dún sì kú àṣeyẹ. Ìláyà alárò bí ajá ìṣẹ̀tẹ̀ ní ìyẹ̀sí nínú owó tọ́lá tọrọ tó pọ̀ rẹpẹtẹ. Orí ẹni bá ní ẹkún ní ó gbèkú jẹ lọ́wọ́ ọ̀gọ́ra. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ máa gbóhùn ẹnu ẹni. Màmá Olúwa dára sí mi, ṣe bí wọ́n ni mo ké sí lọ́wọ́ o. Ikú tó yáwó wà ní jáde á ní ìgbà lọ́wọ́ àwa gangan. Ẹ̀ní ròfo, bíkẹ́ ò ẹ̀ní pòfo. Kò wá síbẹ̀ sí ìgbẹ́lẹ̀ ayé tó owó onítọ́nàmọ̀ sàárẹ̀ ọmọ lágbára ọlọ́wọ́n bá. Orí yóò ní dúdú, ṣẹ̀dá yóò ní gbàgbọ́ láṣẹ ilé ìmárì ọba. Àṣèyí ṣàmọ́jú ọdún ayọ̀ yẹn sì máa ṣe. Kẹ́ ẹ pẹ́ bí ewé pẹ́pẹ́ sí pẹ́. Kẹ́ ẹ kó bí onígbògbò sí gbè. Kẹ́ ẹ pẹ́ láyé kẹ́ ẹ tàgbàlagbà ṣe. Orí Àbẹ̀kẹ́ ó yá ní ìṣó jẹ́ bẹ́ẹ̀ délé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré ni ìwà. Ìwọ lọ máa lójoojú èyí tí wọ́n ń korí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìyá ọmọ alówó tó ìbò òdìlé. Bóhùn Ìjẹ̀bú àwọn ẹni ìtì ẹ̀ ní wíníwíní. Bóhùn Ìjẹ̀bú àwọn ẹni ìtì ẹ̀ ní wíníwíní. Ayé ló bá Ìjẹ̀bú tó fẹ́ ní rẹ̀ tó kù ìṣọ́jú àgẹ̀mọ̀ ìyá ọmọ alágẹ̀mọ̀ àdúgbò wíníwíní. Kò màmá sẹ́ni tó mégún ọgbọ́n ò bàrà rí ìgbà ló kọ́kọ́ mégún ọgbọ́n rẹ̀ mọ́. Ìyá àbíjú Ìjẹ̀bú ti fọkọ rẹ̀ dábìí. Ìyá ọmọ adúlù mádé, ọmọ adúlù mádé o, madúlù mádé o. Ìjẹ̀bú madúlù lóṣooṣù pẹ̀lú ẹ̀jẹ̀ ní àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. O sì jẹ́ ìfẹsẹ̀mọdélé Olúwa dára sí ní bàbá tó bí lọ́mọ. Pápá ní í ṣe é o, èèyàn tí ó rò bẹ́ẹ̀ mo ní kó má ṣàfihàn. Àlẹ́ àmì ìrìnlẹ̀ o, pápá lé ìpè lálẹ́ ìlú Ọ̀yà. Ìwọ lọmọ ìgbèdé ilẹ̀kẹ̀, olúlédè sí ní ọ̀wà màjọ káyà torí ẹ̀ṣin. Ẹṣin balẹ̀ olùkìrìrì, ọkọ̀ balẹ̀.